Là, nous, parmi nous, tàu em tí ada ipa ìrosùn lọ́tún òtún alósì Ifá ní òun pèrè fún ẹni tí a dá Ifá yìí fún. Ifá ní òun pèrè ọlà púpọ̀ fún ẹni náà. Ifá ní kí ẹni náà bóyá Ifá tóbi tàbí ẹsẹ̀ táyé la dá fún ẹni náà tí Ifá ìrosùn atẹ́rẹ́ tó jáde. Ifá ní ẹni náà ọmọ Ifá ni, kí ẹni náà kó má sọ pé ìgbà tó bá dàgbà tán kó má sọ pé òun ò ṣe tìfá mọ́. Pé níbi Ifá yìí ni ó ti là ni ó ti lù, kó má sọ pé òun ò ṣe tìfá mọ́. Pé ó jókòó tìfá dáadáa. Àìró pópó ojú ọ̀nà tí kò ń gbà tí bí ń jẹ́ bẹ́ẹ̀. Pòǹgbóla abẹ̀sọ́ jẹ̀gbẹ̀jẹ̀gbẹ̀. Adé Fákọ́ládé tí ń ṣẹlẹ̀ mọ̀ sọ́ àwo. Fákọ́ládé nì. Nígbà wọn ti bí ni wọ́n ti sọ fún àwọn òbí ẹ̀ pé Ifá ni ó máa ṣe o. Orúkọ tí wọ́n sì sọ náà ní Fákọ́ládé. Torí pé ìdí Ifá ni ó ti là, ìdí Ifá ni ó ti lu, ìdí Ifá ni ó ti jéèyàn. Wọ́n kìlọ̀ fún àwọn òbí ẹ̀. Ìgbà tí Fákọ́ládé dàgbà, ó lọ́lá, ó níre gbogbo. Ọwọ́ àbùṣe gàdá, ó bùṣe gòdó níjọ́ kan pé ṣé Ifá yìí náà ló gbé òun báyìí tóun fi là tóun fi lóye. Kò lè jẹ́ báyìí. Ọkọ̀ sì ọ̀pẹ́lẹ̀ kò ṣe mọ́, kò ṣe ti gbogbo ohun tí Ifá wí kò ṣe mọ́. Bí tọ́lá rẹ̀ sì bẹ̀rẹ̀ sí dínkù nìní. Gbogbo ohun tó ní ó dínkù pátá, kò rọ́rọ̀ mọ́. Ìbéèrè ẹ̀yìn, gbogbo nǹkan ohun tó nù yìí tó ti dínkù yìí kí ni ń fà? Babaláwo ní ṣé bí wọ́n sọ fún àwọn òbí ẹ̀ pé tó bá dàgbà Ifá ni kó jókòó tì, kó má sọ pé ò ṣe tìfá mọ́. Ìjọ tó bá ti lò ò ṣe tìfá mọ́, níjọ́ náà ni gbogbo nǹkan dínkù. Ifá ní ẹni tí Ifá yẹn bá bí kó má sọ pé òun ò ṣe tìfá mọ́ o. Ìjọ tó bá ti sọ pé òun ò ṣe tìfá mọ́, ọjọ́ náà ni gbogbo nǹkan ẹ̀ bẹ̀rẹ̀ sí dínkù. Ibi tí Fákọ́ládé ti gbọ́ táwọn awo wí, ó padà sí ìdífá. Gbogbo nǹkan ẹ̀ tó ti lù ó tún padà. Níjó níyọ̀ níyàwó àwọ̀ Ifá, ó ní bẹ́ẹ̀ là babaláwo tòun sẹ́nu rere kífá. Pòǹgbóla abẹ̀sọ́ jẹ̀gbẹ̀jẹ̀gbẹ̀. Adé Fákọ́ládé tí ń ṣẹlẹ̀ mọ̀ sọ́ àwo. Fákọ́ládé dé o ẹlẹ́mọ̀ sọ́ àwo. Ṣé bóṣà tó bá gbé ní là sìn? Fá pé òun pèrè fún ẹni tí a dá ìrosùn atẹ́rẹ́ fún. Ifá lóun bẹ́ẹ̀ lòun fi tì. Ifá ní òun pèrè fún ni òun pèrè ọlá. Bẹ́ẹ̀ lòun tún pèrè ọlà, òun pèrè gbogbo fún ẹni tí a dá Ifá yìí fún tàbí ẹni tí Ifá yìí bí ní gbódù. Ifá lòun pèrè lọ́pọ̀lọpọ̀ fún. Ifá ní ẹni à ń porí òtó nǹkan. Ó kọ́ lójọjọ tẹ́ jẹ́bẹ̀. Adé fún sànìyàn tí ń sọ mọ́ ìrosùn atẹ́rẹ́. Sànìyàn ni. Ifá yìí kì wá nílọ̀. Ifá yìí ní ká má fojú kéré yàn. Ifá ní kí á má fojú kéré yàn. Wọ́n lè fojú kéré wa o, ṣùgbọ́n káwọ́ má fojú kéré yàn. Pé tá a bá fojú kéré yàn, Ifá ní òun ọba ẹni tí bá ń fojú kéré yàn jà. Ṣùgbọ́n ká má fojú kéré yàn, àwọn lè fojú kéré wa. Sànìyàn ní ọmọ ìrosùn atẹ́rẹ́. Òun wọ́n pè láwo. Kí wọ́n sì tó pè láwo, ó ti dáfá. Ibi tí wọ́n pè òun yìí, òun ríre mú bọ̀, ayọ̀ jẹ́ tẹ̀hún, ìdùnnú jẹ́ tòun. Sànìyàn tá a sì ń wí ọjẹ́ ni kúkú, ọjẹ́ ni tí ò lára. Wọ́n pè sílé ọba bí kò wá bá wọn dáfá, ó délé ọba. Bí títí bó ṣe délé ọba, àwọn èèyàn sì ti ròyìn ẹ̀ pé Sànìyàn ọgbọ́fá gan. Ìgbà tó dọ́dọ̀ ọba ní sẹ́ni tẹ́ ń ròyìn náà ni, sẹ́ni tẹ́ ń porí náà ni, ẹni yìí náà ni lẹ́ẹ̀kọ́ ẹfílẹ̀ òun náà ni.
ọba ṣáà filẹ̀ gbogbo ohun tí ìbéèrè ọba tọba béèrè, ohun tí ń wo ọba, ohun tọba dáfá sí, gbogbo ẹ̀ lọ́jà, gbogbo ẹ̀ pátá iná lọ́jà, níbi tí Ṣàníyàn títí ń dúpẹ́, tí ń jó, tí ń yọ̀ níyìn awọ àwọn owó Ifá. Ó ní bẹ́ẹ̀ là babaláwo tòun ṣẹnu rẹ́gí fá, ẹni à ń porí òtó nǹkan, ó kọ lọ́jọjọ tẹ́ ẹ jẹ́bẹ̀. Adé á fún Ṣàníyàn tí ń sọmọ òrósùn àtẹ́rẹ́, kí la ní jù wọ́n lọ? Ṣàníyàn ajé la ní jù wọ́n lọ. Ṣàníyàn ajé la ní jù wọ́n lọ. Ṣàníyàn kí la ní jù wọ́n lọ? Ṣàníyàn aya la ní jù wọ́n lọ.